abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ti olorun ala afia ti o wa pelu gbogbo eniyan to n gbo won mi ibi tibi to ba wa de ko sami emi ran oro jade aye re adide ho agbara ti ase kon be ti mo gbe yan dide ti iwo ba wa be to ba gbagbo agbara ti ase na o ma gbe odide ho agbara ti be ninu oro olorun ase lati oke wa loruko e o ma gbe aye re dide aye re adide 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 o de dara fun o yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni doctor smo mustafa jp baba sebi oba lati jo cedar cry golden church land of reality ti olujo a wa ni gbaremu idiobi airport area ni ile iba gbo mo so fire mo fire cruise o ti a agbera ina la toke ma jo bo loruko jesus olorun apostle doctor smo mustafa jp baba se bi oba se tan lati fi na yanju oro re iwo sha ti ma bo inu ogbo mo se ku aboju ba ise agbara ti jesus ta wa baba se bi oba apostle smo mustafa jp se o ogbo mo se for christ fire for fire that on Monday 25 the Friday 29th of October glory mama Anglican grammar school logo mo so me na jo ninu yo ti ma jo gun ayo ni moji mo eyan ru ogun aye wo ni won doju ko ma gbebo jesus ti de said wo oro ti e gangan lo fe so de ninu soji yi o ni pase ti olorun glory apostle doctor smo mustafa jp baba sebi baba atopo ran si olorun alaye latago me ro le ni sey ti sile ti ma bere ni Anglican grammar school along the woman show lori ro starlight junction beside NNPC logo mosho iwo gangan le ri kan ma bo yesu omo maria imale fufugbo to male kaakiri agbaye mo gbadua ni orunko re iwo iran se to ba gbagbo gbogbo majemu to ba orin ajo oju orun atoju ala to fe dide bi atako re ina ma jo warun wa di asego yesu oluwa wa amen lo ko jesu wa ri anugba ah bro jide e ka ron be o ojumare ni daddy iyo dara fun amen sir ba mi wo ala koko tin be nbe o so eh awa sheba fun olorun se bi oba o olorun seun bi pe ojojuma lo nfa mo gba wa adupe fun ore ofe o sha yi lala o pe ohun danu nje ton olorun wa serve aro ohun ni dining table ti do nje kale sugbon gbagbe ohun kan ni kitchen ile idanu o lo lo lati lo mu na igba ti o fi pada de baba re to ti dologbe ohun lo ba ni bi onje na o de pari onje yen to yo ba kan le wa ya o ya lenu gan ibe ohun lo taji si ya je ka tu awon ala idada eni a le mo bi o se gbadura opolopo awon obi nbe ti won ti jaye omo won mara ti won to lo so omo yen o gbadura fun ogo tutu ati majemu tutu gbogbo ogo to ti ba obi re lo si orun ko gbadura kọlọn ko da ogo tutu pada fun adura ise pataki iru eni be o ma ba olorun rin ajo awe ati adura odidi ojo meta adura yi ma je awe funfun to ba se be pelu prayer point yen dandan ni ko gba pada loruko Jesu le rase fun o ya we lo mi ranse so pe oju ala ohun o ni ohun ti je obi iyan kola na oju ese o na ni o je o de taji saye ah iyan to ba tin di pe eyan je obi ni oju ala abi eran dede fried rice awon kan dede beye tabi obi to ba tin je won fe initiate e niyan so gbọdọ so rada da ko mo gbadura iru eni be gbọdọ ni so oru bi ojo meje le alera ko fi gbadura gbogbo emi body ko fe tuju ala wole ko lu akole jade ara awon kan ta so nipa onje aimadi ati majemu aimadi ni e loruko Jesu eje oga kuta tu o sile yes eja we lo mi so pe bata pelebe pelebe te yan mo wo lo si ile iwe yen to ba fe wo be ni sir e gete sir o ni ohun wa ti
ni oju ala o de itaji sibe ah o ko to ba jo mo bi bata be to ba di pe o sonu iru obirin be ko yo te gbadura ko di oko e mu daada ko mo di telomiran owe ni olorun ma tin ba yan soro ti isele o to sele teni oba wa kiesara ti isele wa sele ada be ko o de pa lojiji ele ko de pa lojiji tori na ka ma ka Psalm 45 lati ma fi gbadura nitori bujoko re loruko je aye o ni gba lowo e be wa gbadura gbo e ton gbo me ta ba ire re ola re asiki re abi ogo re tan ti gba lowo re soju ala loruko je o ya gba pada ha be le dara fun o ha be oluwa wa ha se bi oba o se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olorun mi awon woli agbara ni Israel gbogbo en to ba ngbo mi e fi tara sami mo wi loruko oluwa gbogbo ase ibode lara re o ya jade ha oro je en to ni agbara pupo oro ma nse itusile oro ma nse idande ani se iwe Jeremiah wi pe oro mi ko hada bi olu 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 to bi fu apata tu tu ani ko hada bi na ti man joneron e gbo mi emi soro jade bi eni tolorun fi ase fun bi iwo ba gbagbo gbogbo majemu ton ba orire ajo ton fa idiwo ni ona re agbara tin be no je Jesus oya ko gba sile amen ni one afun oni isegun amen orun de fura lowo re amen Jesus oluwa wa amen lonko Jesus o ma bori ogun amen owo olohun ati agbara o ma di omu amen ani wa bori amen Jesus oluwa wa amen ma gbagbe pe ni ana mo n ba program kan bo ta de ti bere adua lori lana emi ma pa dua to gba o ma se tewo gba ninu adura ni yanu tin sele mo ni ko toju omi kan mo tun ma ya si mo loni ma ya si mo lola a je ojo marun gba ko tori pe laaro Sunday la o to pari e to to mu omi na ile aye ta wa yi gbogbo e dayan lo fe dide amo so mo pe awon kan wa je pe won fe lo gbogbo to ba na won lati dide bi o ti le je pe ko si ona lumo koroi ti eniyan le gba lati fi dide ti o ba je dide olorun yo pada wa sisale ni won igba ti dide re tolorun o ba ti mo si o lewu but awon kan ready pe ani e sa je dide ba josu meta o re bi ati jabo pada iru awon yen won le lo ohun kohun ni mo pe lati dide gbogbo idije ti o ba je lati oke satani no duplicate lowo lo to ko gbo original to lo se ni satani o na ni fake fun amo fake ti e o ma lewu satani ma ni ko wa gba fila lo fe o ma pada wa ani ko mu ori wa olorun lo ma fun yan lo gbogbo abe ti ko pe eni kankan o le ron ko ngba afi ta ba fun lati oke wa nigba to lu agbe ran yen wa o ni agbara lati mo gbadua lori e toru opolopo won ti jebo darun won ti jebo dare nipa ounje ani nigba ti a wa ni village ani se mo ni ore kan ti won ba gbe ebo si abe igi to ba ri o ma je to ba lona oko o ma je ko si ounje to le fi sebo ti o ni je a ma so fun gba na pe ebo to nje yi ore kini lewu o but ko worry amo nigba ti o bere ti ndagba o di kan mi si lara ebo je to ni ewu po tori pe ebo eleyi je ta mo la fi so ta fi ri eyi ti awon eyan mo nje lai mo di number 1 ninu inawo sise opolopo ready ati se nawo fa won eyan ko se nkan kan o kan le paro po fe se kini kan na ni tori po fe dide o fe logo awon eyan kan lati dide gbogbo eni ba logo eniyan dide ogo ti e na o pada jabo
tori pe ki se latodo olorun sugba awon eyan wori ni won se gboro kie sara ti won ba fe ni ojo waju to po o gboro kie sara ibi ta mu ona o jina o nje burugan sisera o didi kabiyesi o didi oba nigba ti won le jamo ko benu lo pa nipa onje ni o fun ni waramu o tan ejawo o wa lo iwe mo e lo sinu iwo ni dajo ori karun o kan banka ese do ese ke dogbon ejawo to sele sisera yes o beri omi e fun lomi o fun ni wara o wa fun wara dipo omi o mo ri amoto wa ninu awe iyebiye niwon igba to ti mu tan osun fonfon yes o mu ori amoto wa ninu awe iyebiye aha o na owo re o fun lori amo ninu awe iyebiye o ponle awon ja ponle lewu bo yes o na owo re mu iso aha ati owo tun re mu olu yes awon olona olu yen haba ati o ati eso to gbogborogbo yes olu na ni o si fi lucisera o fi lucisera o gba mo ni ori o gba mo ni ori ni eti e o si gun o si kan eba ti re mo le sin yes o wa gba e mo pe eti hey o ma lewo o gba mo lati be o de wo le sin sin o de pon di oba sisera o de pa si be o nje ni o nje je to lewu ninu awon kan meta to lewu o nje o nje o nje o ni agbara pupo awon olowo gan tan ba lo si occasion tan ba ku onje tan ba fun won wa yari ni onje onje to ni agbara ale fun mi lonje to le da fun lonje to ti ipo re ba koja to le soro o le dide ko ma lo pe fun olonje onje buru sugbon bo se buru to yen o gba ike sara a ma gba siki sonu lara eyan mo pe adura je nton lagbara omo mi kan sister oluwa to yin nigba ta sise apple o je mo ipe o gbogbo aye pade gbogbo nton ti je loju ala to ti je loju orun ni gbo je apu olorun mo ran lowo o leyin iba na o je mo pe nti o mo rara o de se lore o de fun ni owo lai mo ri foto e lasan lori be ni ti ogun ba se laye e o mo ni toto pe ogun se mo le fe ko ra pere lose yi pe ogun se laye e gbogbo awon to ti lo nje ton ti fi pakada ara re da lo se gboro ki e sara o ogun ile o se o tumo bo ba se mo ti are bobo me mo a fe gbadura mo de mo pe se agbara ma se ni eko la ro o ma ni agbara o omi yen ma gbe dani po ba tin bo abo lo ti me so ko gbe dani la ro yi ko wa fi gbadura adua ni ngba agbara o ki gba ni olodo erun mu o wa nbe bakan na e gbe omi yin dani ni soju ni ogbo ma so ma ni agbara ko mi yan wa lowo e agboro wa kan ti soro e eyin te wa ni Facebook eyin na join wa ni asale baba se bi oba prayers link isi agbara ma sele emi so fun olodi gbogbo abani agbara to si fi ode to go loru ko yi o ya bi na ilo jasi ewi ewi e ka ro sa ekun se oluwa sa oruko mi ni oluwa toyin mo dupe lowo olorun fun ore la tolorun se fun mi nipa isuku pata se ni ta sese se ton ta se koja mo ni ijeri si oluwa yi pe oluwa se won ara nu aye mi ni jo keta ta pari isuku pa yen ni enikan ti mo mo ti o pe mi ri ko pe mi lati gba to ti wa ni oyinbo lo ba pe mi lo ba ni a o nkan ni ko nki mi ni emi na ba ki lo ba ni enikan ri photo mi ninu phone o lo lo nfe mo eni o lo wa so bo se je fun pe a bye bye leni se je si mo lo wa ni a o nfe mo lo wa ni se ko fun ni number mi mo ni ko si wala mo se fun ni number mi be ni yen se so pe kin send account number mi ni e bo se send o si mi lo sa inu mi dun o pe ah mi o le gbagbe ore tolorun se fun mi iwo le ri ko mami sare wa gba igba lare o bo to pe Ajá, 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 ajá,
ko re la elomi won ti gba nkan lowo e mi mo nkan to gba lowo e mi mo nkan to gba laye mi mo nkan to gba lara o pariwo olorun baba se bi obo kini aye gba lowo mi oluwa ba de pada sada do o ba jesu ota yokele o de fun epo sinu alikawa o pariwo kini aye nra lowo mi lojo oluwa ba mi gba pade sada do o pa jesu lati wo mi ibi kibi so wu ko wa gbogbo nti aye ra lowo re loju orun loruko jesu olorun baba se be o gba pada fo emi o mo nkan ti won ra lowo re o boya ogo ni won ra boya omo ni won ra boya opo ni won ra boya aya ni won ra loruko jesu orun gba pada fo o ba le sami meje pelu ifosoke mama baba ku sista to lagbara loruko jesu o nti aye ra lowo re loju orun loruko jesu orun gba pada fo Allah, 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 All
ti wo nu e lai mo de ne pa ma je mo nje e je odu agutan o ya e tu bi si la dua o go Jesus o go Jesus o go Jesus o go Jesus gbogbo program ta ni loni pata make sure pe o gbe omi dani ati le majemu yen mo fe anointi ile majemu yen ati mantue awon kan won sise agbara ti awon yen de ni eri ni ojojumo ni abule igba oba ti da madia so pe lo se bi oba won gbe owa be o ma ni agbara laaro ikana o wa ni olodo ni ilu badan be si ni o wa ni erunmu ni irole iyen ne kanko bakana o wa ni ogbere muslim ni role e mura si adua ke gbadura loruko jesu ogo re ba jade ipade pataki wa ni olodo ni ago meta ni ola friday ati ojo saturday ago meta si ago mefa ipade pataki to ba ti de olodo garage so pe o nlo si sebi oba won gbe wa be e gbo mi akọ ninu oro olorun pe ina saju re o de ju ota re ru nje mo ran ilosu olosu waju re bayi gbogbo wa agbara tin di olowo okun awon agba te mo npe ni alantakun ina ko jo waro ma rudi na kaba loru ko lo ina ko jo waro ko di asegun o ra nugba ni ogbomaso ni asale ibi kibi to ba wa ni agbegbe ogbomaso egbe omi yin ayaya e ma bo ko dede dara fun eniyan woni re koja wa si odo re emi se la la temi mo gba gbogbo iyanju hey kan le we nipa temi pe mo se won ti mo le se gbogbo to lo ba fi ran mi ni emi yo se tori wi pe a o bere lowo mi nigba to ba di ojo ikeyin ise to ran mi ti mi o ba se igini yi ti mi o se mi ni osan ati ni oru lati se ise baba mi
Jesu wi pe baba mi sise emi na gboro sise agboro gbian grace ta bi Jesu idi ni ye mi o se bi o ku sowo e ja pade ni asale la go bere ni pade yan te bere mo wu pe bi iwo ba gbagbo owo adani duro laye o ya gbina amen ni oruko Jesu o ya gbina amen oruko Jesu o ya gbina amen wara anugba amen e ma dara fun Jesu oluwa wa amen send the message to the number 080 820 8888 loruko Jesu oro re adayo amen o ma se bi oba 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 amen grab e te wa Facebook e ma share Emma share loruko yin oro ra dayo ha wa di asale ta pade bakana ni ori Facebook adura to lo lowo lowo yi o ni agbara pupo o gboro dide ni ma je mo nje to ti je tin da olamu yala won se won gbe fun oje yala loju ohun aboju ala abi tutu na gbele olowo tori bo fe dide to won ti gba o ti se o ti je o de mo die ha bo gba dura loruko la ogun e ma se wole amen o ma se wole amen o ma se wole amen o ma se wole amen wa de se bi oba send the message to the number 080 820 8888 loruko Jesu wa ri anugba amen wa de se bi oba amen oni wa se bi oba amen oni wa se bi oba amen ton lo lo fun program yi te support e te je ko wale ha emi so fun o pe laye to wa yi o ni wale amen se lo ma goke amen ina lo wa ma dide fo olugbo wa yan mo re loruko Jesu o ma pade e connection to nilo lati je yan orun afi fun o orun support e o de dara fun o iwo kan fe se ti o ti sagbara emi so fun o loruko lo anu adide sin ajo e Jesu oluwa wa amen kon number sile 30 32 67 02 85 Mustafa Solomon Muslim Agbejade ni Fourth Bank loruko Jesu ogo ra jade amen eyan lojo ebi oni ati ten se wedding anniversary mo gbadura ogo ra jade amen gbogbo to ti sono ninu aye re orun a wa ori fun amen eyin oni wedding anniversary loruko Jesu ere igbeyawo re to ku to n wa orun a yo dare fun amen happy birthday and happy wedding anniversary loruko yi wa ra anugba amen mo ya pere gbagbo esi mi won pa pa obi ye ya gbogbo majele ogo to ti je loruko Jesu o ya ko pare amen pa agbara jeje o ya para para ogun aye re se amen wa ra anugba amen oran laye re koja amen wa leri la amen Jesu oluwa wa amen koju se ni kan so fun pe emi gaga leri ko gbogbo mo so fire for fire cruise o ti ya egbera ina la toke ma jogo loruko Jesu olorun apostle doctor ezemo mustafa jemi baba se bi oba se tan lati fina yanju oro re iwo sa ti ma bo inu ogbo mo se ku aboju ba ise agbara ti Jesu tawo baba se bi oba apostle ezemo mustafa jemi se o ogbo mo se for Christ fire for fire latojo Monday 25 the Friday 29th of October, Glory Papa Anglican Grammar School. Logo Masha, the night turning to your team, my job, why you nipple you when you're wrong? Why you want to do you go? My babo, yes, you did that said war. A Rotia Ganga Lovesa, that he knows what you do. It was a good long, Glory Apostle Doctor SMO, Mustafa Jepi, Papa Shabiaba, at the Boros, Yolo Alay, Lata Gomero, let me say to select my baby, the Anglican Grammar School, along the woman show, Lori Ro, Starlight Junction, beside NMPC logo motion. It won't get gallery. Come on, boy.